Africa Content TV. Don't gari wa ba mi, o wa ba mi lagbala. Ohun to so fun mi, o ni e un pe mi pe kin wa. Ati pe tele tele mi funra lara mi fe ri yin. Tori bi e se se si mi latana. Kukuku ye mi ka bi yesi. Olowo ori mi ya kan bi ameda kilode. Olori mi akiki. Olori mi akiki. Olori mi akiki aduke mori ama. Aya to pawo. Aya to rewa. To si tun da Olorun ma pa e fun mi ma pe mi na fun e atomo to bi ka le joje gbadun ara wa oro ma o e to de lati London lohun ko mi lominu oro ma o e to de lati London sohun ni mo ronu si afomole education ore lu oba o gba master wa sile kilo ku fomo ohun ju ko laya aya to re wa to si ni wa tutu bi wo iya e akiki moriya mo aya re o kabiyesi baba mi akobi ameda lolade imodu omo tu salerin e ma pe fun mi ami olori moriya mo aduke mama mi Mama Prince Elukumi at 40. Ajao baba today. Onjomo ni koro lenu yami. Bobo tien so lataro. Bon list in si. Imi baba tunde o boko ku. Gege bi eshe mo. Pe mo sheshe de lati London ni. Mo fe ke gba pe yawo se kanju fe beyan ba kanju tolu oran igba e oni to se lo be e ba fun mi laye di e ki fi waya bi ya mi asiko ti mo de lati London aya rere olohun ni ko yan fun mi ami asiko ti mo de lati London aya rere aya lalu bari Olorun to gbe wa pade o wa o mara to fe da
arere Olorun ni ko yo fun mi asiko ti mode lati lodo ay arere Oluwa ni ko yo fun mi wa wola no bi Olorun what
gbọ́ good news. Kábíyèsí mo ti mú ròyìn ayọ̀ wá. Ìjáde tí mo jáde, mo ti ráyà tó wù mí. Yàtọ̀ ọmọ mi, ṣeré ìgbádùn ni. Ẹ wá gbọ́ good news. Màá mi mo ti mú ohun tó dùn dé. A ní jíjáde tí mo jáde. Baba Tunde,
ijoko kabiyesi monki.
ọwọ ṣe mo ba nile baba tun de alaja o wa lekun salamu o are mo nbe loke o ma lekun salamu o are mo nbe loke wa tin reti yin ti pe ti pe e ja lo soke o odupe mo rayo mo dupe mo rayo o odupe mo rayo mi mo dupe mo rayo kabiyesi e ba mi dupe odupe mo rayo So for me, talayo, eh. Yeah.
meji lo re sile yi ewo ni ki mu wa are wa meji lo wa ni le yi ewo ni ki mu wa olojo ibi ya majo bo olojo ibi ya majo bo were were olojo ibi ya majo bo olojo ibi ya majo bo were were o jagu o ta yo
Saudi ma kole oko o si tun re wa o tun dara o kokoro to wa lowo mi yen ni ti mo tu ti pe wa fun e ayajo ojo bi to nse Fatima yi re wa pupo o da de le ka ma paro Fatima yi laya iti mo fe fe omo Saudi aya re Fatima.